ọjọ́ bí ló pé ni mo ní ẹjẹ́ àròdé ayọ̀ ọjọ́ bí ló pé ni mo ní ẹjẹ́ àròdé onínúure ẹjẹ́ àrẹ̀lẹ̀ Prince Pius Olúgbénga Òjù bàbá afúnni másìrègún aláàánú mẹ̀kúnnù olówó orí Florence ni mò ń kí bàbá Victor bàbá Ayọ̀ bàbá Tolú ńlẹ́ bàbá Lọlá bàbá Fèyí Akin ọmọ onísùúrù èèyàn mi ká àtàtà ní Rega Industry alága CDA ibùdó àlàáfíà ojú òré òpè ìyẹn nílùú Ọ̀tà ó yá jẹ́rẹ̀ lé àwọn bàbá rẹ̀ òlé ọmọ ẹ̀pìnmí àkókò olókè méjì ta kọtabo lórí ara wọn ilé ọmọ arúgbáròkè ọmọ afọ́gígún jẹ́ o ọmọ akẹ́hún ọmọ òbomi fóbìnrin wò díẹ̀ òlé ọmọ ẹkùn ilé ọmọ ọlọ́kàrúfẹ̀ ejíró gbé níyí ọmọ ìlágbẹ̀dẹ ebáyìn lọmọ agbórí òkè téńté jagun kò sógun tó lè bẹ́kùn lórí òkè téńté ogun tó bá fẹ́ bẹ́kùn lórí òkè téńté ìyá dẹ̀bọ̀rà ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ ẹ̀ńbọ́n máa wúlà wúwo níyẹn awúlà wúwo náà ló sì tẹwà ǹbá tètè dáyé ọmọ ẹni mẹ́ta nìbàjẹ́ bàjọ́ mo ní gúgúrú máa ró owó nu bàjọ́ máa lákàrà máa jẹ wówó bàjọ́ máa lágbẹ̀dẹ máa sì bá wọn fínà torí bó bàjọ́ máa lágbẹ̀dẹ bó òfinà wọn ló ṣeun bó òfinà wọn ló ṣeun fínà pọ̀ lágbẹ̀dẹ ṣe ń bọ́dọọdún làárọ̀ yẹ́ ṣe ń bọ́dọọdún làárọ̀ òru kárí ẹ lọ́dọọdún níre Pius Gbénga òkè àgbà tó kù yìí lọ́lá Olódùmarè ò ní jábọ́ ò ní bá wọn gbé bùgbé ìyọnu má bu má nà má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn torí tó bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn á gbọ́ àfẹtìlú kára bí ajere bó ṣe ń ṣe fólówó ló ń ṣe fún mẹ̀kúnnù Pius ṣe báyìí lẹ lòkúta ilé ọmọ àpáta dowó àpáta dọ́là ńlẹ̀ bàbá rẹ̀ ilé ọmọ ẹkùn òkè ilé ọmọ alágbàlá àdésúre Pius àgbo fọwọ́ gbá ó ní tirẹ̀ àdàgbà ó mu nítòsè ó ti sọdún èyí náà kó ṣe èyí tó pọ̀ lọ́lá Olódùmarè ọba iwájú lójúgun gbé iwájú ló máa ń lọ ayé òní dé ọmọlẹ̀ bí ẹ̀kọ́ yan gan àwọn kan sáré wọ́n sáré gbó ní kóródò wọ́n rìnrìn wọ́n rè gbó ní kóródò ìgbà ń gbẹ́ láńdọ́gí ìkòkòrò mọ́lẹ̀ ìgbà tó o bá ti bínú ọmọ ẹnìkan kan àyè ń ká sí ẹni okí tí ò dáhùn olówó orí Florence olúwa òbí ọyílẹ̀ lórí ọláàrin àwọn kan tún bínú kí ló ń pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀ arítẹnimọ̀ wí ni wọ́n ti fàpá àdìjànjẹ́ bó tiẹ̀ mọ́lẹ̀ ọdọọdún ní sákóruwé ọdọọdún lẹ̀wá wà ọdọọdún ló mọ̀ bẹ lọ́lá olúwa nílá rẹ̀ ò ní kéré lọ́lá olúwa títóbi rẹ̀ ò sì ní jábọ́ lọ́lá ọlọ́run ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ olúwa fẹ́mi lónìí fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi àlàbá yín tí ò ní bèjì rí ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.